ikú dédé wòye o ìyẹn ènìyàn wa nílé lóko àti lẹ́yìn odi ṣàlàáfíà ni wà gẹ́gẹ́ bí èmi náà ti wà lálàáfíà níbí bẹ́ẹ̀ o tàwùsá ti Ìgbò ti Yorùbá mo fẹ́ kí n wọ̀nyí pé ọmọ ìyá ni a jẹ́ ìmọ̀jẹ́ a máa jà pàtàkì ọ̀rọ̀ mi sí yín lónìí òun ni wípé bí ọ̀dẹ̀dẹ̀ bá dùn bí ìgbẹ́ nílò rí bí ará bá dẹ̀ rọ okùn ará lè rọ adìyẹ pẹ̀lú o gbogbo ọmọ Yorùbá tàwùsá ti Ìgbò ẹ fetí lóko kí n wá gbọ́rọ̀ kí mo fẹ́ sọ̀rọ̀ o ìmọ̀ gbàgbé ibi tá a ti mí bọ̀ lórílẹ̀‐èdè o ìmọ̀ gbàgbé ibi tá a bá dúró sí ìsìnmọ̀ gbàgbé ibi tí a jọ mí lọ kí àlàáfíà bá wà ìgbani là á ní àǹfààní láti máa mọ̀lú tòlú ṣèlú àti láti máa jẹun nínú ìlú nígbàkigbà sí àlàáfíà ìlú lè rọgbọ o mo fẹ́ kí gbogbo rẹ̀ mọ̀ wípé àlàáfíà ló dùn o àlàáfíà lójú o àlàáfíà yẹni ló ṣe kókó ní ìrìn àjò ọmọ ẹ̀dá ènìyàn kó bá mi lè pa àlàáfíà èèmọ̀ ní báwọn fa wàhálà o torí kí a bá ti fọ́ igbá tó bá ti pín yẹlẹyẹlẹ èsì nǹkankan ká fi jẹ̀gbádùn ẹ̀ mú o sí eré democracy orílẹ̀-èdè ẹ gbọ́dọ̀ fọ́ o ẹ wà ní tọwọ́ mi bàjẹ́ ẹ ní tọwọ́ rin bàjẹ́ ẹ ní tọwọ́ gbogbo rí abàjẹ́ o ǹjẹ́ ká mú ìfẹ́ Nàìjíríà ká mú lọ́kùnkúndùn ju tàtẹ̀yìnwá lọ happy independence o ń ṣe o ire o. a ti gbọ́ o ọ̀gbẹ́ni Afọwé sọ̀rọ̀ a ti gbọ́ ìwọ ta ní dalẹ̀ síbẹ̀ o ìbílẹ̀ say you don dey craze ẹ̀ ń bọ̀.